ṣe o jẹ́ àsútù la wà báyìí o. ẹ jẹ́ ti gbọ́ ṣó ti báyìí wọ́n ti gba ojú kan wọ́n ti fọ́ lójú o. mo gbé tèmi bá mi wọ́n ti ti kálẹ̀ yín báyìí o Akin. èwo ò lówó lókọ̀ lọ́wọ́ halẹ̀ ló lọ́ ń dẹ́rù báyìí níyà káàkiri rẹ̀ ṣé wọ́n tó fẹ́ fẹ́ àwọn náà lélẹ̀. ní tiẹ̀ wọ́rí ìtara tí ń lọ lóbìnrin kí ló kẹ́mi anybody can fẹ́yàwó anybody. Bayo is a stupid boy. Honestly, I swear, he's a stupid boy. And he's very foolish. He's a fool for saying gbogbo nǹkan tó sọ yẹn. mi gan pàápàá máa mo fẹ́ travel mà mi ìsọkún tẹ́lẹ̀ ni ṣùgbọ́n kò lè pẹ́ púpọ̀ náà bí 7 years or 5 years ìkọ́ni méjèèjì ṣáà ni mo máa lò wọn. mo ní ẹni tó nílé ìní mo béèrè ṣé wọ́n wà round. èmi láti fi sí ṣé ẹ gbọ́dọ̀ sọ ìlú yìí ṣé ẹ̀yin ìfọ̀dé ń gbénú kiri. ẹ káàsán jáde ojú kò ní tì í ṣọ́gà rẹ̀ yìí. ìjọkíjọ tí n bá dọ̀wọ́ tí n bá cross path ẹ̀ búyà mi bí bàbá mi. yóò forí gbálẹ̀ ta ló fún ẹ kọ̀kọ́ mo bí ẹ ṣé kò ń tẹ́lẹ̀ ọyún wọlé pẹ́pẹ́ sínú lójú ẹ lójú tó máa ṣẹ́ dànù ọ̀pọ̀ ṣẹ́ tóbi tó ń fẹ́ láyà àbí ọ̀rọ̀ akúkú ló sùn yẹn lára tó bá mọ̀. tí n bá sọ́lá tààrọ̀ kàn ṣàgídí mi bí atẹ́yìn bá dẹ̀ tún gbà ní gbólóhùn bóyá yàtọ̀ rárá. gbogbo aládùúgbò ti mọ̀ mo ti ló lè ní 419 ní èlò ló kó dání tó ní kí pásítọ̀ àwa ṣeré fún bọ̀bọ̀ tó gbá mi tó gbá mọ́tò ń di. tún mi ṣe.